a ti gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà lónìí bí bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́ ẹ jẹ́ ká tara ṣàṣà gbàdúrà fún Nàìjíríà nísinsìnyí. Ẹ jẹ́ ká gbàdúrà ká má bàa dàbí ẹrú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ ká gbàdúrà ká má bàa dàbí ẹrú tí kò níye lórí. Èyí nìní wípé aláìníláárí, aláìnítìjú, aláìníye lórí àti alábùkù ẹ̀dá tó ṣe àtìpó lórílẹ̀-èdè ẹlòmíràn lágbàáyé. Ẹ jẹ́ ká gbàdúrà ká má bàa dàbí ọ̀kan bí irú eléyìí. Bóyá lẹ mọ̀ wípé Nàìjíríà ti dá ẹ̀ṣẹ̀ gidigidi, nítorí náà ló ṣe di ẹni ìríra. Gbogbo àwọn tó ń bu ọlá fún kẹ́gàn rẹ̀ nítorí pé wọ́n rí ìhòòhò rẹ̀. Lóòótọ́ òun Nàìjíríà kẹ́dùn ó sì yí ẹ̀yìn padà. Ànilára ti na ọwọ́ rẹ̀ jáde sórí gbogbo dáradára rẹ̀. Gbogbo àwọn ènìyàn rẹ̀ kẹ́dùn, wọ́n ń wá oúnjẹ láti tu ara wọn nínú. Wò ó Olúwa kí o sì rò ó, nítorí àwa díẹ̀ ní ẹ̀gàn ní Nàìjíríà. Kò wá kàn yín bí gbogbo ẹ̀yin tí ń kọjá lọ. Wò ó kí ẹ sì rí bí ìbànújẹ́ kan bá wà, bí ìbànújẹ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà tí a ṣe sí wa. Èyí tí Olúwa fi pé wa lójú ní ọjọ́ ìbínú gbígbóná rẹ̀, nítorí adarí rere ṣọ̀wọ́n. Nítorí náà ẹ jẹ́ ká gbàdúrà fún ìràpadà orílẹ̀-èdè Nàìjíríà nísinsìnyí. Nítorí orílẹ̀-èdè Nàìjíríà yóò tún dìde. Ògo Nàìjíríà tí ó ti bọ́ sọnù ni a ó dá padà fún lẹ́kùnrẹ́rẹ́ lórúkọ Jésù. Àmín. Jẹ́ kí àwọn ènìyàn Olúwa kí ó wí pé. Àmín. Jẹ́ kí àwọn ẹni ìràpadà Olúwa kí ó wí pé. Àmín. Jẹ́ kí ọmọ Nàìjíríà pàṣẹ kí wọ́n sì wí pé. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run nínú orin Dáfídì, orin ìkejìlélọ́gọ́fà, ẹsẹ̀ ìkẹfà sí ìkẹsàn-án, Psalm 122:6-9 wípé gbàdúrà fún àlàáfíà Jerusalem. Àwa náà sọ wípé gbàdúrà fún àlàáfíà Nàìjíríà. Àwa tí ó fẹ́ ọ yóò ṣe rere. Kí àlàáfíà kí ó wà nínú odi rẹ àti ire nínú ààfin rẹ. Nítorí àwọn arákùnrin àti àwọn ẹgbẹ́ mi, èmi ò wí nísinsìnyí pé kí àlàáfíà kí ó wà nínú rẹ ní orúkọ Jésù. Àìsáyà orí kejìlélọ́gọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkeje, Àìsáyà 62:1-7 sọ wípé nítorí ti Síónì àti nítorí Nàìjíríà àwa kì yóò dákẹ́, àti nítorí ti Jerusalem àti Nàìjíríà àwa kì yóò sinmi. Títí òdodo rẹ̀ yóò fi jáde bíi títẹ̀ ìmọ́lẹ̀ àti ìgbàlà rẹ̀ bíi fìtílà tí ń jò. Àti àwọn kèfèrí yóò rí òdodo rẹ̀, àti gbogbo ọba yóò rí ògo rẹ̀. A ó sì fi orúkọ tuntun pè ọ́, èyí tí ẹnu Olúwa yóò dárúkọ. Ìwọ Jerusalem àti Nàìjíríà yóò jẹ adé ògo pẹ̀lú lé ọwọ́ Olúwa àti láwà ní ọba lé ọwọ́ Ọlọ́run rẹ̀. Jerusalem àti Nàìjíríà, a kì yóò pè ọ́ ní ìkọ̀sílẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni a kì yóò pe ilẹ̀ rẹ ní ahoro mọ́, ṣùgbọ́n ó pè ọ́ ní Ẹ́sìrà àti ilẹ̀ rẹ ní Bẹ́húlà, nítorí inú Olúwa dùn sí ọ. A ó sì gbé ilẹ̀ rẹ ní ìyàwó, gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin ti gbé wúndíá ní ìyàwó, bẹ́ẹ̀ ni àwọn ọmọ rí ọkùnrin yóò gbé ọ ní ìyàwó, àti bí ọkọ ìyàwó ti yọ̀ sí ìyàwó, bẹ́ẹ̀ ni Ọlọ́run rẹ yóò yọ̀ sí ọ. Èmi ti fi àwọn alóore sórí odi rẹ, ìwọ Jerusalem àti Nàìjíríà, tí kì yóò pa ẹnu wọn mọ́ lé ọ̀sán àti lóru títí láì. Ẹ̀yin tí ń ṣe ìrántí Olúwa, ẹ má ṣe dákẹ́, ẹ má ṣe fún ní ìsinmi, títí òun Olúwa yóò fi fìdí Jerusalem àti Nàìjíríà múlẹ̀, títí yóò ṣe ní ìyìnlẹ̀ ayé ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà tìrẹ̀lẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà tìrònú, ẹ jẹ́ ká gbàdúrà tágbára, ẹ jẹ́ ká gbàdúrà pẹ̀lú ipá gbogbo nísinsìnyí. Bàbá ní orúkọ Jésù, a jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé ilẹ̀ wa Nàìjíríà, a jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá wa, a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn adarí àti olórí wa, a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ọmọ ẹ̀yìn, ẹ̀ṣẹ̀ àwa tí à ń ṣe àkóso lé lórí, a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ìwà ipá, ẹ̀ṣẹ̀ kíkọ̀ Ọlọ́run sílẹ̀, ẹ̀ṣẹ̀ ìwà ìbàjẹ́, ẹ̀ṣẹ̀ ìbọrìṣà, ẹ̀ṣẹ̀ ìwà olè, ẹ̀ṣẹ̀ àìṣòdodo, a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ìkorò ọkàn, a jẹ́wọ́ ogun títẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀, ìwà ìṣọ̀tẹ̀, ẹ̀ṣẹ̀ dídojú ìjọba dé nípa ọ̀tẹ̀, a jẹ́wọ́ títẹ̀ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ìfi ènìyàn rúbọ, ẹ̀ṣẹ̀ ojú ṣíṣẹ́, a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ìfi ipá jẹ gàba léni lórí, a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ìjí ènìyàn gbé, a jẹ́wọ́ ìwà ìṣe ikú pani, a jẹ́wọ́ ìṣe ẹ̀mí òkùnkùn, a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ìfi nǹkan ṣòfò, ẹ̀ṣẹ̀ àìnáání, àìbìkítà àti ìwà wọ̀bìà. Olúwa bàbá Jésù Kristi, dáríjì wá gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí ní orúkọ Jésù. Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá ní orúkọ Jésù. Ọmọ Nàìjíríà, ẹ má mi gbọ́, ṣẹ́gun lórúkọ Jésù.
ìdáríjì lórúkọ Jésù. Olúwa rántí ilẹ̀ wa kí o sì ra ilẹ̀ wa padà. Olúwa gbà ilẹ̀ wa lọ́wọ́ ìparun àti ìdájọ́ lórúkọ Jésù. Olúwa jẹ́ kí agbára ìwòsàn rẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ilẹ̀ wa Nàìjíríà lórúkọ Jésù. Lórúkọ Jésù gbogbo agbára àti ipá òkùnkùn tí ń dí rírìn Ọlọ́run lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kó máa di aláìlágbára lórúkọ Jésù. Ìwọ ọkùnrin àti obìnrin alágbára tí a yàn ti orílẹ̀‐èdè yìí apàṣẹ wọnú ìdè lórúkọ Jésù. Gbogbo àgbékalẹ̀ ibi àti igi Sátánì ní orílẹ̀‐èdè Nàìjíríà afàyítú wa sì sọ yín sínú adágún iná lórúkọ Jésù. Apàṣẹ fún gbogbo agbára tí ń halẹ̀ mọ́ ètò òṣèlú, ọrọ̀ ajé àti ètò ìfìdímúlẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n yarọ lórúkọ Jésù. Aṣọ di asán pátápátá gbogbo agbára tí ń halẹ̀ mọ́ ètò òṣèlú, ọrọ̀ ajé àti ètò ìfìdímúlẹ̀ àti ìfọ̀kànbalẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí agbára náà kó dasán lórúkọ Jésù. Aṣọ di ìtẹ̀mọ́lẹ̀ pátápátá gbètò òṣèlú, ọrọ̀ ajé àti ìfọ̀kànbalẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbogbo ìlàkàkà agbára náà bí aláìlérè báyìí lórúkọ Jésù. Àdúró lòdì sí gbogbo ẹ̀mí asòdì sí Kristi tí ń ṣiṣẹ́ lòdì sí orílẹ̀-èdè Nàìjíríà a sì pàṣẹ kí wọ́n máa gba ìjákulẹ̀ pátápátá ní orúkọ Jésù. Afọ́ gbogbo májẹ̀mú àti ìfinijì ibi tí a ti ṣe lórí ilẹ̀ wa Nàìjíríà lórúkọ Jésù. A pàṣẹ kí òkúta iná látọ̀dọ̀ Ọlọ́run máa bọ́lu gbogbo ìṣe àti iṣẹ́ Sátánì ní àpapọ̀ lórílẹ̀-èdè yìí ní orúkọ Jésù. A fi ẹ̀jẹ̀ Jésù sórí ilẹ̀ Nàìjíríà ní orúkọ Jésù. Nípa ẹ̀jẹ̀ Jésù gbogbo ẹ̀ṣẹ̀ ìwà bí Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ìbọ̀rìṣà àti gbogbo ọgbọ́n ibi ẹ dẹ́kun ní ilẹ̀ wa Nàìjíríà ní orúkọ Jésù. Gbogbo ègún Sátánì ti orílẹ̀-èdè Nàìjíríà di fífọ̀ mọ́ nípa ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí gbogbo ìfẹ́, ètò, ọgbọ́n àti ìrètí ọ̀tá fún orílẹ̀-èdè Nàìjíríà yìí gba ìjákulẹ̀ pátápátá korongodo lórúkọ Jésù. Adé gbogbo ipá búburú tó ń ṣiṣẹ́ nínú ayé àwọn adarí wa ní ilẹ̀ Nàìjíríà ní orúkọ Jésù. Agbè ẹ̀jẹ̀ Jésù sí orílẹ̀-èdè Nàìjíríà wa yìí ní orúkọ Jésù. Apàṣẹ ìfẹ́ Ọlọ́run sí orílẹ̀-èdè Nàìjíríà bí èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ fẹ́ tàbí bí wọ́n pọ̀ lórúkọ Jésù. Olúwa o, dá ọwọ́ iná àti agbára rẹ lé gbogbo àwọn olórí wa kí wọn kó lè ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó wù ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí lórúkọ Jésù. Apàṣẹ gbogbo agbára àti àṣẹ tí ó lòdì ní ilẹ̀ Nàìjíríà ẹgbẹ́ ìjákulẹ̀ àti ìtìjú lórúkọ Jésù. Apàṣẹ kí àwọn adarí wa kún fún ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run ní orúkọ Jésù. Apàṣẹ kí àwọn olórí wa ní ilẹ̀ Nàìjíríà tẹ̀lé ìmọ̀ràn Ọlọ́run kí wọ́n má ṣe tẹ̀lé ìmọ̀ràn ènìyàn àti ti àwọn ẹ̀mí èṣù lórúkọ Jésù. Olúwa pèsè àwọn adarí fún wa ní orílẹ̀-èdè yìí, àwọn tí kì yóò rí iṣẹ́ wọn bí àǹfààní láti kó ọrọ̀ orílẹ̀-èdè yìí jẹ, ṣùgbọ́n tí wọn yóò rí iṣẹ́ wọn gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run gbé lé wọn lọ́wọ́ láti ṣe tọkàntọkàn ní orúkọ Jésù. Àti gbogbo ilẹ̀kùn Sátánì ní ìlú kọ̀ọ̀kan, ní agbègbè kọ̀ọ̀kan, àti ní gbogbo ìgbèríko tó bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ Jésù. Adé gbogbo ẹ̀mí òkùnkùn mujẹmujẹ ní Nàìjíríà lórúkọ Jésù. Ọmọ aládé àlàáfíà o, jọba ní gbogbo ọ̀nà orílẹ̀-èdè yìí ní orúkọ Jésù. Gbogbo ọ̀tá ìrere ẹgbẹ́ ìjákulẹ̀ kí ẹ sì di aláìlágbára ní orúkọ Jésù. A pàṣẹ lórúkọ Jésù gbogbo ìwà bí Ọlọ́run ẹgbẹ́ ìparun nípa iná Ọlọ́run ní orúkọ Jésù. A pàṣẹ ní orúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù fọ ilẹ̀ wa mọ́ kó lọ́wọ́ gbogbo àdàlù ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Orúkọ Jésù gbogbo pẹpẹ Sátánì ní orílẹ̀-èdè yìí ẹgbẹ́ iná Ọlọ́run kí ẹ sì jóná di eérú lórúkọ Jésù. Apayín lẹ́nu mọ́ gbogbo wòlíì ibi, àlùfáà ibi, adájọ́ ẹlẹ́mìí òkùnkùn. A pàṣẹ kí ẹ má ṣe dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ lórúkọ Jésù. Olúwa jẹ́ kí ìjọba orílẹ̀-èdè wa jẹ́ èyí tí yóò máa gba àṣẹ àti ìdarí látọ̀dọ̀ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa o, gbé ẹ̀mí ìsọjí kalẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lórúkọ Jésù. Olúwa jẹ́ kí ebi àti ìkùngbẹ́ fún Ọlọ́run fún ọkàn gbogbo nígbàgbọ́ ọmọlẹ́yìn Kristi àti àwọn aláìgbàgbọ́ tó ń bẹ lórílẹ̀-èdè yìí lórúkọ Jésù. Olúwa jẹ́ kí agbára ìfẹ́ àti ògo Ọlọ́run fìdí múlẹ̀ nílẹ̀ wa Nàìjíríà ní orúkọ Jésù. Ìjọba Olúwa wa Jésù Kristi o, dé sínú ọkàn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Jésù Olúwa o, ṣàánú fún orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. A pàṣẹ kí gbogbo ẹ̀mí àìka òfin sí ìwà ìbàjẹ́ àti mímu ògùn olóró
kí ó yarọ ní orílẹ̀-èdè yìí lórúkọ Jésù. A pàṣẹ iná Ọlọ́run sórí gbogbo òrìṣà, gbogbo ẹbọ, gbogbo ètùtù, gbogbo ojúbọ àti ìtẹ́ Sátánì ní orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. A bàjẹ́ ní orúkọ Jésù. Gbogbo àdéhùn àti májẹ̀mú tí a ti mà àti èyí tí a kò mà, àdéhùn àti májẹ̀mú tó ń bẹ láàrin ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà àti Sátánì ní orúkọ Jésù. A gba gbogbo ẹ̀tọ́ wa ní ìlú ńlá, ìlú kékeré àti gbogbo abúlé wa, a sì fi wọ́n jì fún Jésù nípa ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù. Olúwa o, dá ọwọ́ iná rẹ lé àwọn olórí ogun, àwọn ọmọ ogun, àwọn ọlọ́pàá, ilé iṣẹ́ àti ibi ìkẹ́kọ̀ọ́ tó ní ṣe pẹ̀lú ààbò ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Olúwa o, dá ọwọ́ iná rẹ lé àwọn ilé ẹ̀kọ́ gíga àti fásitì tí gbogbo òṣè àti ilé ẹ̀kọ́ girama ní orúkọ Jésù. Ìjọba Jésù Kristi Olúwa o, dé sí orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Agbára àjíǹde Jésù Kristi Olúwa balẹ̀ ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Gbogbo ipa Sátánì lórílẹ̀-èdè Nàìjíríà látọ̀dọ̀ àwọn ìlú òkèèrè wá, a pàṣẹ kí wọ́n gba ìjákulẹ̀ lórúkọ Jésù. Àfọ gbogbo májẹ̀mú tó wà láàrin àwọn adarí wa àti ipa Sátánì láti ìsáwá lórúkọ Jésù ní orúkọ Jésù. A pàṣẹ ìyarọ fún gbogbo ẹ̀mí ìfi ọ̀rọ̀ ṣòfò ní orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. A pàṣẹ kí ẹ̀mí ìtọrọjẹ àti owó yá láàrin ọ̀pọ̀ ọrọ̀ yanturu kó fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ pátápátá lórúkọ Jésù. Gbogbo agbára òkùnkùn tí ń ṣiṣẹ́ lòdì sí àwọn ilé ẹ̀kọ́ wa kí wọ́n di akúrẹ̀tẹ̀ àti aláìlágbára ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, gbogbo àwọn aṣojú Sátánì ní ibi ipò gíga ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ túká sí ìsọdahoro ní orúkọ Jésù. Gbogbo ìtẹ́ ibi nípa ti ẹ̀mí tí ó ń ti gbogbo ìtẹ́ tí a fojú rí lẹ́yìn ní ilẹ̀ Nàìjíríà ẹ gbẹ́ ìrọ̀lóyè lórúkọ Jésù. Arọ̀lóyè lórúkọ Jésù. Gbogbo ọba àjèjì tí a yàn nípa tẹ̀mí sórí ìtẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ẹ gbẹ́ ìrọ̀lóyè báyìí lórúkọ Jésù. Gbogbo ọlọ́lá, àwọn ìjòyè, agbára Sátánì, aláṣẹ òkùnkùn, ìwà búburú ní ibi gíga tí ń ṣiṣẹ́ lòdì sí orílẹ̀-èdè Nàìjíríà ẹ wọnú ìdè kí ẹ sì gba ìtìjú. Bẹ́ẹ̀ ni ẹ kò gbọdọ̀ dojú ìjà kọ Nàìjíríà mọ́ lórúkọ Jésù. Gbogbo ejò àti àkékèé tó ń dá ìjà àti títa ẹ̀jẹ̀ sílẹ̀ láàrin ẹ̀yà sí ẹ̀yà lórílẹ̀-èdè yìí, ó àtẹ̀yìnpa lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú Sátánì tí ẹnikẹ́ni ti ṣe pẹ̀lú Nàìjíríà nínú tàbí lóde Nàìjíríà ẹ dá sẹ́nu báyìí lórúkọ Jésù. Apàṣẹ ìdàrúdàpọ̀ àti èdè àìyedè sáàrin àwọn ọmọ Sátánì lọ́kùnrin lóbìnrin tí wọ́n ń gbèrò àti fi orílẹ̀-èdè sínú ìdè lórúkọ Jésù. Olúwa o, fi títóbi rẹ̀ hàn lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Olúwa ṣe ohun ọ̀tun ní Nàìjíríà láti fi agbára àti títóbi rẹ̀ hàn àwọn kèfèrí àti aláìgbàgbọ́ pẹ̀lú ní orúkọ Jésù. Olúwa o, jẹ́ kí gbogbo ìlú ńlá, ìlú kékeré, ìgbèríko àti ilé wa ní Nàìjíríà ní ìrírí ìbùkún àti ìfarahàn ìwà láàyè rẹ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, a pàṣẹ kí ìṣerere àti ìbùkún Olúwa wà ní gbogbo ọ̀nà wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. A gbàdúrà, Olúwa jẹ́ kí gbogbo ògo ilẹ̀ Nàìjíríà yìí tí ó ti sọnù di dídá padà lẹ́kùnrẹ́rẹ́ báyìí ní orúkọ Jésù. Gbogbo ibikíbi ní orílẹ̀-èdè Nàìjíríà tí ìrere Jésù Kristi kò tí ì dé, a pàṣẹ kí ó débẹ̀ báyìí lórúkọ Jésù. Olúwa o, rán àwọn alágbàṣe sínú ọgbà àjàrà rẹ̀ láti mú ìrere tọ̀ àwọn tí kò tí ì ní ìrere ní ilẹ̀ Nàìjíríà. Àwọn tí kò tí ì ní ìrírí yìí, jẹ́ kí àwọn náà ní ìrírí yìí ní ilẹ̀ Nàìjíríà tí òkèèrè ní orúkọ Jésù. Gbogbo di agbára ẹ̀mí òṣì àti àárẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti Áfíríkà ẹ di wíwó lulẹ̀ báyìí lórúkọ Jésù. A pàṣẹ àtúntò ètò ní àyíká àti àyídá wa láti ṣe wá ní àǹfààní ní Nàìjíríà àti lóde Nàìjíríà. Pàápàá gbogbo àwọn tí wọ́n jẹ́wọ́ tí wọ́n sì ní Jésù ní Olúwa àti Olùgbàlà wọn lórúkọ Jésù. A pàṣẹ lórúkọ Jésù. Òdodo yóò jọba ní gbogbo ẹ̀yà ìlú Nàìjíríà àti Áfíríkà lórúkọ Jésù. A pàṣẹ ìwòsàn sí ibi gbogbo tí ìfarapa ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà àti Áfíríkà ní orúkọ Jésù. Nàìjíríà àti Áfíríkà yóò ròyìn ògo Ọlọ́run nísinsìnyí àti títí láé ní orúkọ Jésù. Bàbá a dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù Olúwa yìn ọ́ fún dídá wa lóhùn ìbéèrè àti ẹ̀bẹ̀ wa ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín.
orúkọ Jésù. Shalom, shalom, shalom ní orúkọ ńlá Jésù Kristi. Àmín, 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 àmín. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àwọn ṣẹ́gun, àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa, ó tọ́ wa. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun lórúkọ Jésù. Àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun. Ẹ má ṣe yọnu, Olúwa fẹ́ fún wa. Àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa. Àwọn ṣẹ́gun. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun lórúkọ Jésù. Àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun lórúkọ Jésù. Àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun. Ẹ má ṣe yọnu, Olúwa fẹ́ fún wa. Àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa. Àwọn ṣẹ́gun. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun lórúkọ Jésù. Àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun lórúkọ Jésù. Àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun. Ẹ má ṣe yọnu, Olúwa fẹ́ fún wa. Àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa. Àwọn ṣẹ́gun. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun lórúkọ Jésù. Àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun lórúkọ Jésù. Àwọn ṣẹ́gun. Olúwa tọ́ wa. Ọmọ Nàìjíríà ẹ bá mi kọ́ àwọn ṣẹ́gun lórúkọ Jésù.